Ẹ̀yin ará Ìlọrin. Ẹ̀yin ará Ìlọrin. Ọ̀rọ̀ kan yín o. Ọ̀rọ̀ kan yín o nílọrin. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ kan yín lọrin o. Ṣéhù Faruk. Ṣéhù Faruku. Mudiru. Ẹjọ́ ẹtẹ́sílò. Ẹ̀yin méjèèjì ẹtẹ́sílò. Mo ń fẹ́nu àwọn àgbàlagbà àtàná bá yín sọ̀rọ̀. Bàbá ń fi ẹnu àwọn àgbàlagbà àtàná bá yín sọ̀rọ̀. Èyí tẹ́ ń ṣe yìí. Èyí tẹ́ méjì ṣe yìí. Gbogbo ilé táwọn àgbàlagbà yẹn kọ́ lẹ̀ ń wò. Gbogbo ilé táwọn àgbàlagbà kọ́ lánàá lẹ̀ ń wò yìí. Gbogbo gàgá tí wọ́n fi ra Ìlọrin. Gbogbo gàgá tí wọ́n fi ra Ìlọrin tí wọ́n fi fẹ́ǹsì Ìlọrin. Gbogbo ẹ̀lẹ́ ń wò. Ṣé ẹ̀yin a sì ní ẹni ká má sọ̀tàn? Ẹ sì ní a má sọ̀tàn. Ṣé àwọn bàbá àtàná yẹn? Ṣé àwọn bàbá àtàná? Ṣé gbọ́ pé ìkànnù wọ́n jọ fà wàhálà àwọn bàbá tàná yẹn? Ṣé gbọ́ pé ìkànnù wọn àwọn bàbá tàná ní o? Tàná. Àwọn àfà ẹlẹ́hà. Ọgbà àwọn àfà ẹlẹ́hà. Àwọn àfà Tajul Adabi. Ọgbà àwọn Tajul Adabi. Àwọn aláàyá. Ọgbà àwọn aláàyá. Àwọn alábìdùn. Ṣé ẹ gbọ́ pé wọ́n farú tẹ̀yìn ń fà yìí? Ṣé wọ́n tó ń fẹ́ jọ́ láàrin ẹ̀yin méjèèjì tẹ́ ń fà yìí? Ṣé ẹ gbọ́ láàrin àwọn bàbá tàná? Tó wá jẹ́ pé bí wọ́n ṣe bẹ́yìn ṣe ń ṣe ìyẹn ṣe wọn lè rí Ìlọrin tó. Tó wá ṣe pé bẹ́ẹ̀ méjèèjì ṣe ń ṣe yìí ni àwọn tàná ṣe Ìlọrin ò ní tó. Ìtàfi tò lọrin kọ́ lélẹ̀ yìí. Ìtàfi tò lọrin kọ́ ni tẹ́ ń jà lé lórí yìí. Tó wá jẹ́ mùsíbà bẹ̀ pátápátá. Èyí tó wá jẹ́ mùsíbà pátápátá. Súlè nílé kéwú ń kọ́ máa ń kéwú. Súlè ó nílé kéwú kọ́ máa ń kéwú. Mọ́ríkàsì náà wà ń bẹ̀. Mọ́ríkàsì náà wà ń bẹ̀. Èyí tẹ̀ ń ṣe yìí. Èyí tẹ̀ wá ń ṣe yìí. Nígbà tí èèyàn gbin irúgbìn ẹ̀fọ́. Nígbà tí èèyàn gbin irúgbìn tó gbin ẹ̀fọ́. Tó ń dá gbọ̀gọ́gbọ̀gọ́. Tó wá lọ bomi gbóná tó ń dá sí. Tó wá ń domi gbóná tó wá ń dá sí. Bẹ́ẹ̀ ni tẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ni méjèèjì ṣe yìí. Kò sí ẹ̀kọ́ kankan. Kò sí ẹ̀kọ́ kankan. Táwọn ayé fẹ́ kọ́ nínú tẹ̀ ń ṣe yìí. Táwọn ayé fẹ́ kọ́ nínú tẹ̀ ń ṣe yìí. Kò sẹ́kọ̀ọ́ dáadáa kankan. Kò sí ẹ̀kọ́ dáadáa kankan. Táwọn ọmọ kéwú tẹ̀ ń kọ́ fẹ́ kọ́ nínú tẹ̀ ń ṣe yìí. Táwọn ọmọ ilé kéwú tẹ̀ ń kọ́ fẹ́ kọ́ nínú tẹ̀ ń ṣe yìí. Ànábì sallallahu alaihi wasallam. Ànábì sallallahu alaihi wasallam. Tó sí òkúta nílẹ̀kẹ̀ tó fi. Ànábì tó sí òkúta nílẹ̀kẹ̀ tí wọ́n fi dé inú. Torí kátẹ́gùn má bàa gbé ṣubú. Torí kátẹ́gùn má lè bàa gbá Ànábì ṣubú. Nítorí àwọn àtẹ̀yìn ni. Nítorí àwọn àtẹ̀yìn ni. Ànábì lágbára. Ó fi ra òní ni. Ó ra òní fún wa ni ló fi febi panú. Kí ló dé tẹ̀yìn ò lè ní sùúrù? Kí ló dé tẹ̀yìn ò lè ní sùúrù? Àwọn Yorùbá sọ pé ẹnìkan la máa ń kọ àìsíyàn fún. Àwọn Yorùbá ní ẹnìkan la máa ń kọ àìsíyàn fún. Àìsíyàn. Ẹnìkan la kọ fún. Ẹnìkan la kọ fún. Kí ló dé tẹ̀yìn ò lè ní sùúrù? Kí ló dé tẹ̀yìn ò lè ní sùúrù? Èmi ló dé tẹ̀lé ní sùúrù. Èmi ló dé tẹ̀lé ní sùúrù. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ lúlẹ̀ o. Ẹ lúlẹ̀ o. Ẹ máa sọ̀rọ̀ míì tí ó bá yín wo gbogbo tí ó bá yín kọ́ gbogbo ilé tẹ́ ti wó gbé. Ẹ máa sọ̀rọ̀ míì tí ó bá yín. Ẹ ti wólé ọ̀wọ̀. Tí ó bá yín kọ́ gbogbo ilé tẹ́ ti wó, ẹ ti wólé ọ̀wọ̀. Kátàpìlà rẹ fi wó gbì. Wàhálà ẹ ti wólé ọ̀wọ̀. Ẹ ti wólé ọ̀wọ̀. Àwọn bàbá yẹn ò sí ní láìkí tẹ̀ ń ṣe yìí. Àwọn bàbá tàná wọn ní láìkí tẹ̀ ń ṣe yìí. Torí báwa ṣe rí i pé ẹ̀ ń wó ilé tí wọ́n kọ́ yìí làwọn náà rí lọ́hùn. Tó bá wàá ṣe rí ní ayé wípé ilé wọn lẹ́ ń wọ̀ yìí làwọn náà rí ní Bàṣákù níbi táwà pé ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti túlé, ẹ túlù. Ẹ tú lọrin. Aláìtàláì kò yẹ bẹ́ẹ̀. Kò yẹ bẹ́ẹ̀. Tó wáyé pé àjòjì kan. Tó wáyé pé àjòjì kan. Ló bá wá ń túrú eléyìí wò. Ló ń túrú eléyìí wò. Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin màálù. Ẹ̀yin màálù. Àwọn Yorùbá sì sọ pé onílù ò fẹ́ kó tú. Àwọn Yorùbá sì sọ pé onílù ò ní fẹ́ kí ìlú ó tú. Àbánigbé ni yín ni ká. Sábánigbé náà yín méjì ni. Sáà ni wádìí yín báyìí. Sáà ni wádìí Mudiru àti Sulemana Faruku. Sábánigbé ni yín ni. Sábánigbé ni yín ni àbọ̀mọ Ìlọrin gẹ́gẹ́. Àbá. Onílù ò ní fẹ́ kí ìlú ó tú. Ìwà yìí méjèèjì òjò ọmọ onílù o. Ó ní òun fẹ́ kí ìlú ó tú nà. Tó onílù ò ní fẹ́ kí ìlú ó tú nà. Kí lẹ fẹ́ kí wọ́n máa sọ nípa Ìlọrin? Kí lẹ fẹ́ kí wọ́n máa sọ nípa Ìlọrin?
táwọn kan bá wá jà tí wọ́n fẹ́ parí ìjà kẹ́ ẹ̀ lè parí ìjà báyìí. táwọn kan bá wá jà tó fẹ́ parí ìjà ṣẹ́yìn ó lè parí ìjà. pàtẹ́yìn bára yín jà báyìí. nígbà tẹ́yìn méjì ń bára yín jà. kò sí ní. lórí tẹ́yìn jà lórí yìí. kò ní jí mà. kò ní jẹ́ mọ́ o. àwọn ń gbọ́ tí wọ́n sọ pé nìkan ní kò sí sẹ̀rífì kan ní Agége. bàbá náà ń gbọ́ táwọn kan sọ pé kò sí sẹ̀rífì ẹ̀jà nẹ́bì lágége. mo gbọ́ bẹ́ẹ̀. bàbá ń gbọ́ bẹ́ẹ̀. nílùú tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀ yẹn. nílùú tí wọ́n bá ti sọ pé kò sẹ́jà nẹ́bì mẹ́ẹ̀ tó sì wà mẹ́ẹ̀. Jáìbádé olórin wa nílọrin. Jáìbádé olórin wa ńlọrin. ó ní ọmọ Ìlọrin tó bá ní ohun olóko. ó ní ọmọ Ìlọrin tó bá lóhun olóko. ó ní ọmọ Ìlọrin kọ́ ọmọ bòmíì ni. ó ní ọmọ Ìlọrin kọ́ ọmọ bòmíì ni. kò sí Ìlọrin tí ò lóko. kò sí Ìlọrin tí ò lóko. wọ́n ń pèlú kan ní ọlọ́mọdá. wọ́n pẹ̀lú kan ọlọ́mọdá. àwọn ará ọmọdá ni wọ́n lọ tẹ̀. àwọn ará ọmọdá ni wọ́n lọ tẹ̀. àbòtú ọjà. àbòtú ọjà. Ìlọrin náà ti wá tẹ̀. Ìlọrin náà ti wá tẹ̀. àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. àti bẹ́ẹ̀ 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 lọ. Jáìbádé fi sọ pé ọmọ Ìlọrin tó bá lòun olóko ọmọ Ìlọrin kọ́ ọmọ bòmíì ni. ní Jáìbádé fi ní ọmọ Ìlọrin tó bá ti lóhun olóko ọmọ Ìlọrin kọ́ ọmọ bòmíì ni. tabarẹ́ nìkan lọ ní sọ pé kò sí sẹ̀rífì kan ní Agége. tabarẹ́ nìkan nínú ọmọ Ìlọrin tí ń sọ pé kò sí sẹ̀rífì ọjà nẹ́bì lágége. láti wọlé ẹyọkan ni wọn o méjì ni wọn o. ẹyọkan ni wọn o méjì ni wọn o. láti wọlé pọ̀ tó. bó ti lé nǹkan ẹ̀pọ̀ tó bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ lọrin. wọ́n yé sọmọ Ìlọrin. wọ́n ń sọmọ Ìlọrin. ọmọ bòmíì ni wọn. ọmọ bòmíì ni wọn. torí Ìlọrin gangan gangan. torí ọmọ Ìlọrin gangan gangan. ọmọ kọ́ o. torí Ìlọrin gangan gangan. Ìlọrin gangan. original Ìlọrin. original kọ́ Ìlọrin gangan. Ìlọrin gangan gangan. ìlú Ìlọrin gangan. ìlú Ìlọrin gangan. ó mà pé Sẹ̀rífà Màjídì ó wà lágége. ó mọ̀ pé Sheriff Abdul Majid tó jẹ́ jà nẹ́bì ó wà lágége. ìlú Ìlọrin gangan ó mọ̀ pé ẹ̀jà nẹ́bì wà lágége. tẹ bá béèrè máa pùfẹ̀ fún yín. tẹ bá bẹ̀rẹ̀ ẹ̀ gba bàbá sọ púpẹ̀ fún yín. alámọ̀sọ́lé wàsálẹ̀ mọ̀ bá